Ìyá ni wúrà ẹni nílé ayé o. Òrìṣà, òrìṣà bíyà òkúkú sí nílé ayé. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ro òkun, ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi ro ọ̀sà, nítorí màmí Esther Ìyábọ̀ mo ṣe wá. Màmá Tósìn, màmá Michael, màmá Tóyọ̀sí, màmá Daniel, màmá David, ìmàmù yín kan, aya Adéyẹmí tí sọjọ́ bí lónìí o. Àṣeyí ṣàmọ́dún lágbára Olódùmarè, ọdún dùnnú ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Ọmọ yín ló rán mi wá o. Olúwatósìn ló ní ń wá kẹ́yìn, ó ní Òṣùpá mọ̀ bọ̀ wá bá mi kí yèyé mi, ó ní Òṣùpá mọ̀ bọ̀ wá bá mi kí màmá mi tí sọjọ́ bí lónìí o. Òrìṣà bíyà òkúkú sí nílé ayé, abiyamọ àgbọ̀já gbọ̀rọ̀ abiyamọ ń jó ogun lé, níjọ́ rírí jẹ yèyé mi mọ̀mọ́ ni, níjọ́ àìrí jẹ yèyé mi mọ̀mọ́ ni, níjọ́ kẹrẹ kúkú bébí sùn yèyé mi mọ̀mọ́ ni, ló ṣe ní ń wá kí yín. Ó ní kẹ́ ẹ pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́ o, kẹ́ ẹ gbó bí olúgbógbó ti gbó o, kẹ́ ẹ gbó bí olúgbógbó ti gbó ni, kẹ́ ẹ tún wá gbó bí àwọn àgbà kan, èyí tán wá fọmọ wúṣọ́ǹdì ọ̀run jọ sí, bí ń lo wá yọ títí tó wá dókínni. Ó ní kẹ́ ẹ pẹ́ láyé ẹ̀yin onímọ̀ sáré ọmọ, ó ní kẹ́ ẹ fọwọ́ tárí kẹ́ ẹ fèrègì jogbì, ó lọ́dọọdún lóró gbogbo, ó lọ́dọọdún lẹ̀ wá ní, ó lójú yín ò ní ríbi lágbára Ọlọ́run ọba. Ó ní tíṣú ọmọ bá jiná tán kò mọ̀mọ́ níjọ́ ẹ̀yin lẹ́nu lágbára Ọlọ́run ọba. Lágboolé ẹ̀yin lọ́mọ ọlọ́fà mọ́ ọjọ́ ọmọ àbísùjó kọ ìjà katikata lóró ọ̀fà, ìjà kan ìjà kàtàjà lọ́fà ń jọ sí, wọ́n ló sojú pòrò ó sojú ebè nínú oko, ìbásojú olóko bàlà àwọn, ìwọ ojú mi èmi ojú wọ́, ìkan ojú kan lọ́fà, bí kan bá jù kan lọ́fà ẹrú ni bàbá yín mú wọn ṣe nílé bàbá tó bí yín lọ́mọ, ẹ̀yin lọ́mọ ọ̀fàfà fófó mo bọ́ lọ́fìn ìdí imú, bàbá yín gbélé wọn kánrin kése wọn afẹ́jìnjà balẹ̀ sísàlẹ̀ ọ̀fà, nílé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan, ẹ̀yin lọ́mọ Òdùwó, ọmọ Òwu Òdùwó, ọmọ Asunkúngbadé, ọmọ oyè ọmọ àjírí o, ọmọ ya àbàṣà, oyin inú kò tí mọjà rẹ̀ sà, bàbá yín gboyè tán ó tún gboko mọ́, olówó Òdùwó ọmọ Asunkúngbadé ọmọ asọ̀rọ̀ jòyè, ẹ̀yin lọ́mọ amọ̀lẹ́sẹ̀ tí alárì mọ́lẹ́sẹ̀, ó wòlé ọmọọba nílé àárọ̀ o, ẹ̀yin lọ́mọ ewé oyèwé, ọmọ egbò oyè ọmọ káyàngí, ẹ̀fọ́ kan òjọ́ yángí, ògùnmọ̀ kan òjọ́ tẹ̀ẹ̀tẹ̀, àtẹ́wọ́ mo bá la mẹ́ni ó kọ́, ǹbá mọ́lé olóòlà tí ká tẹ́wọ́, ǹbá fowó abẹ́ránṣẹ́ o, wùlà kọ́dà o, bẹ́ẹ̀ dòwú ẹ bèrè wò ó lọ́dún tẹ́ ẹ wá ṣe lóní oníjà ṣe mọ́ lágbára.